وما يلي فلا هادي له واشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، إن خير الكلام كلام الله وخير هدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة نعوذ بالله منها. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أنا أوقفهم والله الحمد لله adupe fun olohun to je pe olohun ba sise wala afẹ ni ti ba n sise olohun ti o se lori ranje mu to fi ni ka bo sise lo eyi ni ni o ba fi ma sawo oro mi àmọ́ nígbà tí wọn ò bá sọ délẹ̀ èyí ní bọyé ìgbà ní à ọlọ́run sí ń gbẹ́dá o tí a bá fi tí ga gbọ́dọ̀ yẹ àbá à iláadé tí ọlọ́run ní ṣe wá gbẹ́dá tí wọn ò sọ délẹ̀ ní ọlọ́run ò sí gbẹ́ nígbà tí ò bá rán ni tí a bá gbẹ́dá ọlọ́run tí ọ̀rọ̀ yìí ká dá sí wáyé olóòwò ti rán ni because ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àbúté ìbá ìpọlọ bó ṣe ráyàn ní bá ṣe ń jẹ níwọn bá bó ṣe kágbá mọ ọlọ́run bá ṣiṣẹ́ tó bá tí wá ń kó wọn láàyè yìí ọ̀rẹ́ alhamdulillah ní òní ebi tí a sọ níjẹ ẹjọ ní pé tẹ̀sílẹ̀ náà ní ìtò wáyé lẹ́yìn ní ìta dánwò àfi ká sàlàyé yálẹ̀ yìí bẹ́ẹ̀ ọ̀nà mẹ́ta ni ọ̀rẹ́ wà níbi olóyún ṣe pẹ̀lú ìbẹ̀rẹ̀ tí ìyàwó ń mú kí àwọn káàfìrí mẹ́ta ọgbọ̀n ọ̀gbẹ́ wà náà sọ́nà lọ́wọ́ àlóhùn ọ̀sẹ̀lẹ̀ nípa pé gbogbo ẹnì tí bá ti ń sọ pé káráyé mọ̀ sọ̀nà èyí máa dáhùn lọ́wọ́ ni àgbọ̀dọ̀ ń dún iṣẹ́ ni máa ń la ìlú wọn fún ìgbà wọn náwà. wọn tọ pé bí àwọn obìnrin náà ìgbò ní à. sọ́nà lọ́wọ́ alẹ́ yìí wọ́n sọ́nà lọ́wọ́. ní ẹ̀rọ wa ń jẹ́ tí ó gbà wá ẹ̀rọ wa ń jẹ́ ọjà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n á ní kánà ó béèrè làwọn yẹn ní ọ ìkánná sì yẹn dúró bẹ́ẹ̀ ó sì pọ̀nà méjì èyí ò ní lákòókò yanjú insha allah ìrẹ́ bí ètò dáwà a nílé gàgà ó gbéra kúrò ní dáwà ìtẹ̀tọ́ gbọ́dọ̀ bá níbi àlàyé ìyàwó rẹ̀ ṣe é ṣùgbọ́n àlàyé mi
ti awon ni je n ko ru yen ni ikrot mu'taridu ni o jawani won de ma bi go jawa sa ni ro ni akramakumullah ibo ma bi bi ni ro ni jumuna itiradiya akoro ti o ni ni e ba so bi ni du ro ta pa ye ni akramakumullah mafhum ora de da bo ni ma so ida wa na ye so so ko ya la ye de ti ni isi o ma ya ni ti se o ama ni je ko ja ni ko le de ko wa ti a wa lati bi o fe meta se o sat ka ya ko wa ko le mo o do ama bi se o wa se o ni se o ni awalan tafsir al qur'an li kayyum aka itinu ni ma ba to ba ni wa ni ba Àwọn ọmọ ìgbà ní ti ṣe sọ́dúnká ayọ̀ ìrìnsì tó rẹ̀. Báyá ẹlẹ́kùnrin. Kò ní ìyá tó rẹ̀ fún máa máa yìí máa. Ẹ kò ní kí ó ṣe pọ̀ yọ̀ lọ lábà máa. Báyìí táì, àìnà sí àtò ilé Ahmadu Labi Ali Abuhaji, ìhádi yìí nọ̀kọ́ ti Ali Arba. Ẹlẹ́kẹta ló rí Nàìjíríà. Àfá ti ṣe àrùnà bí bàbá àgbàjì àgbàjì èyí ni ìlú ìtọ̀nà ọ̀rọ̀ afẹ́fẹ́ ṣe ìrìnsí àfẹ́ àfá. Ayọ̀ ayìnà lè máa ṣe láti náta ìdìmáṣúwárọ́ alẹ́dínà ìṣàwò ìrúnàwó ọ̀bìlà ayà tó mọ́tò. Abẹ́ ìgbà fún àmì náà ló ń gbé ọ̀nà ìgbé jáde ọ̀nà ṣe àwọn lájúmọ̀ lájúmọ̀ ìlú tí ó kù lájúmọ̀ ìgbà kọmitì àkọmitì tó bá rí gbé ní àga ẹ̀ ọ̀nà ìgbìmọ̀ ìjọ ọjọ́ kí àwọn tí wọ́n lè mọ sòògùn gbogbo wà nínú wọn àwọn tí ìfẹ́ pé ìdíwọ́n bá ti rí pé èèyàn lọ wọ́n sáwọn ẹ̀gbọ́ ìfẹ́ a máa sọ àwọn ọmọ kan dàbáwọn àìfi ìrìn ìṣòro náà ọ̀dọ̀dọ̀ ìdíwọ́n bá ti rí wà lọ ti lọ pẹ̀lú ẹ̀rọ ìṣàgbọ́n ẹ̀rọ èyí ni a ṣe ẹ̀yà ṣe náà yóò. أن يستعد آلة الحرب قبل دخول في بهذه الأشياء. Tí ń sọ̀rọ̀ lọ. Òun ni dáwà o. Ẹ̀fọn gbọ́dọ̀ ní ìgbà ń bá lọ o. Ìgbà ìdàmú wà á lè rí. Ẹlẹ́ aláti lè rọ́lá alikóribó ìlàlá ìsìmáhánu wà tààlà. Kí ni àfà súnmọ́ lọ́rùn dáadáa tó bá mọ̀ pé tó ń bá lè rọ́lọ́ òwò kan sọ. Kọ́lọ̀ súnmọ́ lọ. Ní iṣẹ́ dáwà àkọ́kọ́ ìwọ̀ rẹ̀. Ní ọlọ́ الثانية اتباع سنة صلى الله عليه وسلم إما فيما يجب يجب سنة النبي صلى الله عليه وسلم إذا يقول إيما بيه الشيطان هو إيما بيه الشيطان هو إيما بيه الشيطان هو إيما بيه الشيطان هو الآلة الثالثة عدم الاغترار بالذين يمدحونه ويجاملونه. عدم جاملا
awon ti se kin dage ni o n gbe mara a jo n gbe mara se a ti gbe mara araye ti mo ti yan pa ewe la tan bi suti bi la bi suka wi elekerin an yaji ala lidawati manhajan li alla yatakhabbato elekerin pe ka fa ni manhaj bu dawa re to be se dawa ko mo pe loni o inti mo fe soro ni lirin ni kama so oro eyan ka ja suri oro eranko so nipa pe afẹran afai imona mere ni e anbo wa fun to baya elekerin oro ta'ilamu nasi kisota ni'mati llahi alaina an sababi tarkina lilbid'a wa tamassukina bisunna elekerin oro afẹ kede leni fun titi gugu ara aye itan ba itanu olohun afẹ kede igba ti a fe sotan yen tori tan yen na ni a fa un pe o ni asiri kan din pale mo asiri kan pe lohun o ma kekere o le ma so ma kekere laye ma so ididi ibidi sotan yen tele ma so gbogbo ile wa gbo ati pe ibidi e wa ti po ju nisebe eso o eso o eso o afa wa dada yi oni o meta oni baba tori olohun tori anabi to o eso tan eso fara aye se asiri yen eni so mo ni ah ma so ti gbogbo yen gbo ye ke pele gbogbo olohun o ga ma be je ma awon ma keko ti wa in lati soro yi fun to je pe o ni bi mo so ma tori awon kan ti oro yi ko mo amanisin a fe ko gbe kale ni a so gbogbo esi kene kan ma ma wulaya laya pe asiri kan gbigbonu sumura àwọn máa ṣe pé àkújalè àdẹ̀ṣe sínà àdẹ̀ṣe ògùn mo sì fi ọba tó lẹ̀mí mi búra wàláhì wọ́n fẹ́ràn mi bàbá amúnigun òtò ní à wọ́n fẹ́ràn mi gan wàláhì àbísọ̀wùdà wọ́n fẹ́ràn mi gan odùnwọ́n ṣùgbọ́n máa sọ ìdí fún gbogbo ayé dídá àlùsùnà mi kì í ṣàtọwọ mi ò wà láyà tọwọ ọlọni kì í ṣe sísàpò kì í ṣe yọkò ọlọ́run òkú iṣẹ́ tí ọlọ́run ní yára padà sí ibú o àmọ́ tí ọ̀tá gini gbé bá sọ pé òun dé lónìí níjọ́ wọn rò pé mọ̀ ń bọ̀ níjọ́ tí wọn rò pé mọ̀ ń bọ̀ tí wọn kéde bára yé òun ò tí ì máa kò tí ì ma gẹgẹ ń jọ yẹn níjọ tí ń bà gbogbo àwọn bàbá wa nù sùn wọn máa dárúkọ mọ ń bọ gbogbo ní wọn pàdé mi lámúnigbò láti ìbàdàn láti èkó láti ọyọ láti àbẹkúta láti ìjẹbù ní wọn pàdé pé ọmọ lẹni. ọmọkọlá náà ti ń délẹ ọtúnlá ọkọ ọtúnlá ọkọ ọtúnlá yẹn ti ń délẹ bàbá tí mi ti fẹ sọtọ yẹn sí. Adu'au elekarun lil ladina yatahammasuna ala hadhihi al qadiyyah li ajli al din wa sunnati sallallahu alayhi wa sallam wa tasbihuhu alayhi wa liqawlu an al ladina sakatu anha orelekarun na ni pe leni logo olohun boro ofun se be ma sadua ti mo si ni tama kọlọ̀n ọba ń gbàdúà náà fún àwọn èèyàn tí wọ́n gbarata tí wọ́n faraya lórí kọ̀díyà yìí tí wọ́n gbarata tí wọ́n faraya nítorí èmi kékeré yìí torí ìtajú àgbẹni kọ́ ni wọ́n fi faraya lè ajínigbìnì lè ajínigbìnì là
to yes in Olorun wali divine and sunnah the Rasulullah sallallahu alaihi wasallam akaji dawo sunnah na ifaraya le so pe Olorun ni o ba mi san won lesan Olorin bakan na oro lori awon ti an dake ti awon eyan kan ro ko yen keyin na soro ma so nto han si mi aten to dake to pe mi labele o dake nbe nu eni to ye o soro papa julo nigbati afa la bibu ti e wo nkan si won lorun bi awon lohun fe do san won ti wa pe boye ni pe oro ye o gun won so lo lana ni mi dejoko ti a lo se nle ke o wa nidi kan ma ni o da bayi lati gba ye kere ati rai pada so ye awon ta be so ni ye loni ko lo fun aso e to bi mana iyo ase fe be was bayi ni e bi ma ani se le italian ah ale ana ali ana da wa bi mo abi ko be ati bi ma ala fe bere was bayi e ma so pe amudan wa zuburo siro wajarata amudan wa zuburo wa shukura siro wajarata wajarata billahi rabbil alamin amudan wa zuburo حمدا وشكرا سيرا وجارتا حمدا وشكرا سيرا وجارتا لله رب العالمين حمدا وشكرا adupe bo ba oluwa bo ba oluwa gogo eda gogo eda bo ba olohun bo ba olohun awa eda awa eda ti seru eyi fun wa adupe bo ba oluwa adupe bo ba oluwa alhamdulillah rabbil alamin sheyi timbalo yasibi afi bere yi to je bi ta ve so yo ni po asu na le di dry lo asu bi to las bi ma bi je nto ama to ti be agodo mo kan mi si ni ana lawa mi ana le jo suro suro na to wa lagbara ah o metiti Saju mi. Wa o ko ko ni kin so mo yi. Akramakumullah. Imra baba mo ni kin kun lo ko mo ni ah. Suro ni ri bayi n to gbeyin ere. Ah, wo lon lo ni se n to to. Ko de sinu pe ah e ma bo o ko je pe n ti an pada wa si ni gi go lon ni wi pe won ni ka won o pa. Aba fe fi la ji wa si oni ise ayo mo. Wallahi. Ama Olorun ba ni baba si mo. Amina. O ko mo na. Akramakumullah. Bi o mo se ni ki fun lo ko mo ni ah. Awon ko kan be to e pe gbogbo ko ta so Olorun si abrega si. Ama awon ko kan be to e pe kia kia ni ba se nso na ni a n roye lese kese. O kan be ni o ko ta so mo yi. O ko na ni afso. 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 To pe awon mo kan to tin je hafizo. Mo wa be Olorun ko ba nso mo yi na afso la so mo pe ko ba nso yi hafizo. Amin ya Rabbi. Eh. Ndo abima ota o si le afuso la soma ojo abima ota o si le
amusotu la asoma nojo abima ota osile amusotu la asoma nojo abima ota osile se amusotu la asoma nojo abima ota osile amusotu la anise ojo abima ota koroju afusatu la asomo ojo abima ota oroju afusatu la asomo ojo abima ota orimume afusatu la asomo ojo abima ota oroju afusatu la asomo ewo mo kan gbe sara ni o inu mi dun koja olohun gba mi nu je rara o wallahi o si le baje ah aya si agba ah ti o ba je pe lana o wa pe wa pe to ohun ni le wa suro o to ye so ni e da kun ma ba lo ba ani ma sadua kia kia ibi ati se suro ti ni ki ma sadua eh ibi ati se suro ti ni ma ba ki ma sadua o so fi ma un be ni o ni o ja sayo ida so fun eni e pe fi ti ele fun tolohun ko lo mo yanju e fun be eworo le da se nbe e ba ye na do ori ti o je wa si wa si ti ni je wa suro ko sayi na ni ko sayi na ni o pada raye e je jo ki mo ba wi o ti n bo nle ti o o to eje ka wa bo sinu oro da fe so gangan kolon ba ni so amen aya ti ya fe ka aya 83 aya kan na ni ntu ko fi le ja si pe a je ki oro mi gbe apo lori mo du ni a fi je pe eyun na la bi bere e ka aya 83 ninu so lo ka بسم الله الرحمن الرحيم ويسألونك عن ذي القرنين قل سأتلو عليكم منه ذكرا توم ايبو انا نوي يسألونك وَيَسْأَلُونَكَ عَنْ ذِي الْقَرْنَيْنِ قُلْ سَأَتْلُو عَلَيْكُمْ مِنْهُ ذِكْرًا ẹwo awon ma tin de won yi nde di asiko yi onituma o abi omo ye laliana abi akramakumullah alejo jima majuma jima so gbo ye alejo jima majuma jima suno bo si ijo baun alamisi ni oje abi e ko ni akramakumullah alamisi ti o si suro ah ma soro ya to menjo na ah ah ma namo odiru e bo mo awon aya ye awon aya to nba mi bi mai ma sami e e to wa to ti an bi won si fo a asko to no asko to dan reti la mu pelu ara re laisa wa asko to no ko do se re odiru anukumullah asko agbeja o ama irin re o won rin dada ama eje ntu aya yi ko lo ofu mi tu wa yasalunaka dil qarnay ala ni ambo ati o le re nipa ti an pe ni dil qarnay qarnu iwo kan ni je be amu wa ni meji eyan de ni ki seran وَيَسْأَلُونَكَ عَنْ ذِي الْقَرْنَيْنِ مَنْ بَا بِي أُولَ لِي بَا إِبِي وَ دَاوُ لِي يُو قُلْ سَأَتْلُو عَلَيْكُمْ مِنْهُ ذِكْرًا سو فُن بِي مَا سو فُن يِي نِيبَا رِ ذِكْرًا جَمَا ذِكْرًا كُو بِي نِي خَبَرُ oni dhikro ma so fun pa e
قل سأتلو عليكم منه ذكرا قل سأتلو عليكم منه ذكرا ما صفوين انتي ونيسي بقبما لايلاي مين يبارن تنقان تولي فيبي لاربوا سو يو نبدا قاريتو مورانتي bada an nasiya shay'an tolon ba waju imare sile mi bi da garitu asibi bo egbogbo khabaru to gbe dikiru lo ba ba wa tayo bi tan won ma so ni e wa yas'alunaka an dhil qurnai qul sa'atilu alaykum minhu dhikra so pe ma ka fun yin ni pare dikiro ni oje kuni se gbagbe mo laye so se gbagbe mo allah akbar sa dikirun ni ta bi gbagbe e olohun sawana di tan re loke be amen ma ja waye ka se bula bula ka pare bi efi amen ko wa ba se laye ta fi ni pare tanu aye amen la hawla wala quwwata illa billah maktabi wa yas'alunaka bismillahir rahmanir rahim na'am wa yas'alunaka ay al mushrikuuna bi amri al yahudi fal yahudu sababun fi su'al wa in lam taqa aminhum mubasharatan lahu fasaha qawl al mufassir al yahudi wani itai awon yehudi ni nbe ni abere awon ni yehudi n sababi ibere yi an kafiri onile aka eto bawon yehudi so pe ah bi ma n se bi se se yen e bi lere awon nkan yi lo fi je pe omo niyan o gbodo je ki won tori ihun bomi gbona abi epo gbona won ni ba dasimo awon ni lo ti won gbe elo ile re won ni go ma lo dodo wa ja le tele jama adura nla ni o ati ro dodo o to ati tele o fi ro han wa ni ro ja le jina si keyan le para nu ti o ko to wa latara se o ko to wa latara ise to se eibo re ni won pe ni alaskanda ye ni larba wa al anabi olohun ni simo leyin ilu anabi ama e mo olohun ni tan mo tayo ni tan olohun mo sa si mi ate ile mo re amen na wa inna ma kana waliyan faqat o ke je wali olohun olohun si nsi be na do la loke be papa julo e ba je tele suna na bi olohun ma fi awon gangan han wa eyo ri be eto olohun ile wa zalika ghayru mahsusin bil anbiya ita si winni yesi ko da yan pelu awon anabi olohun nikan ko se en to ba beru olodoro le si be ko da ti mori obere in be na awon ele awa ta wo ohun ti an la olohun yen to e be ti ma so fun yan ke yan si be ni o bi be ro iyan pada si be na le ro ni o ni afa e se kokko se yen to se ke se bi oro mo si na o ah won le so yin eh won le so yin yo won le so won le so otori bi won se so seri o pe ka ma gba mo ni yin lo ro anu kun la eh pe le a jogo eh mo ba fun bi mo ran mo tele ṣugbọn ti mo ba fun bi ti bi pe eh mo si na ah o le se si a se si a bi mo ti se ah o bi ti o so pe ah en ton kan le lo si o mi n be ti si mi n be ti si be o da ko da ti mo so fo ko e kódà ní jẹ dógún kọ ni wà sí jẹ dógún tí n bá sì ń ṣe ẹlẹ àfa àkànfẹ ju ẹlẹ rẹ sùn mí máa ní kán pàdé mi níbi ńgbà tí mo sì fẹ́ bá yan tọ́nà pé afẹ́ máa yanjú ẹlẹ́yìn bí ó ní ayé ìjà àfa ni mo ń gbé àfa ni ò fẹ́ràn rẹ mo ní kán lọ sí mọ́ sí náà mo ń sọ àfa wa ní ẹyin pàtó mo ti wà lọ́ọ́ ní ìsìnkọ́ pàtó mo ti ní kán ní ìsìnkọ́ ó sì sọ ọmọ arábìnrin jẹ ọdẹ sọ ọdẹ mula kai lon to to allah
Kébé mi ni nge mo se, ani e lo se. Allah ma san les olori. Asiko yi lo ye ke se ko to ju. Oni ma nju baba o. Amaru won opo. Eje tun wa la male ko ti oni je ofo. Akramakum Allah. Afa le so wi pe. Koko yi so pe. Ma se mi le ni to bi o bi o lo se mo si na. Amen. An baba la fe le so pe Olorun o mo se le nti obirin o so pe afa e lo se mo si na. Olorun mo si wa be o. Tori ko ye nu ko ye pe obirin ti n pe ki o se mo si na ko gbadun nu ara. O si pe oko ohun ohun ra ite lorun. Ta ko ye pe koro mo bi. O ti le koko owo lo mo laye. Allah. Abi ko ye pe iya e po kele ni na wa je nbe. Aba. E ti ma je panyan ti gbogbo nkan lo de ti a so pe oya mo sina lokan ah in be subo won. Eja do me o ti la bahun. Waskandaru haza min auladi Sam bin Noah. Won ni en ti a wan soro yi o tori ameji ni won laye o. Meji ni won laye o. Ti a so kini keji o. Ko lo gaye o pa wa le ni ko o. Ele la nso yi inu omo Sam lo wa o omo Noah alayhis salam. Noah obi omo tan pe ni Sam lo bi eleyi wa kana ibnu ajusin laysa laa ghayruhu e ma gbo iya arugbo lo bi o ko bi ma mi ma eyin obirin te ba wa si wa si le ni e fe ti n ba lo gangan yi ta de yi iya arugbo lo bi omo ta wi en to ni aye pin yi o bere n bi aye ti bere o de ni parisi o parisi orin oro aye orin igbo aye ko se pe o kan rin lo gburugbu orin lo pelu pe orin o ibu re lo orin pari oro re orin pari Allah o to e man to to o to e ma iya rugbo ni ko lo ma mi wa kana aswada laun iya dudu ni wa kana ala shari'ati ibrahim al khalil ori esin anabi ibrahim ni nta nwi lo wa fainahu aslama ala yadayhi wa da'a lahu ogba islam lowo anabi ibrahim alayhi salam ni mubashara ni e wo bi abaka ti nbo wa da'a lahu anabi ibrahim wa sadua fun afa yi ma seri si adua ni ma seri se pe adua ti gbe se bukan na o ebe ta gbe e ma se ni ebe deyin o ba leto si adura ni o da ama ti e ba se nkan igbe asana kan mo se mo ni o wa awsahu bi wasaya ha anabi wa ibrahim wa sa so le fun wa kana so le fun wa mudiru o sa so le fun Allah en so wa juna ki to wa kana yatufu ma'ahu ima yipo ima po yi anabi ibrahim ni ke dinasi ibi o ti ibi to ti fori ku agbarika niyen ki so mo ti n sa nle wa kana li khidiru wazirahu wa ibn khalatihi khidiru ti anabi wa musa gbade niyen waziru re ni tele eni ti o ba wo to ti o ri ni waziru eni ti a n soro re yi ni won wa ni o tun wa je omo khalatu khidiru Khidiru jo Khidiru je omo khalatu anabi ami ewo no je askadari ke an pe yan khala ini o bene te ma bi mama ma ene omo ya ma me ni omo ya ti e ti ya ro pe mama omo ya mi ri fun iwo khalatu ni fo bi okunrin te ma bi mama me yesin je khalu bẹ́ẹ̀ náà ni ọkùnrin tó máa bímọ bàbá èèyàn tí ń jọmọ ya bàbá èèyàn
fun iwo to ojo ma omo baba ti eun eniyan amo ti eniyan ka do beniyan ba bi mo baba re amatu niyan bi la ba wa se je pe oni bi keyan gbo yen niyan ko se dandan ni ki awon baba alalubarika t'olorun ran si wa nle yoruba ti won si gba gbogbo iyanju ti a si mri bi la kai awon eyan ti won ba gbaye se mo ti a fi a tu dede keu ti won le duro sori won fun won awon mo ju be lo amo tu keu ni won ba nti an baba nle se kini tan le gboye ke yan wa so pe baba wa agba bi salam ba nde le ni sin rai ma wula o ko ma ko awon ti won gba fun laye re na wu gbogbo awon ti won wo ku ni di gari ajagbe kafinta mo mo eromi ko ni gari idi kafinta won ti mo ba ti mi di kafinta akramakumullah biki la won mo ko nbe agbe won mo ko nbe oriso won mo ko nbe eyin mechanic won mo ko nbe ale jo jagba won pe isi ai lori film lori niyan o eyin enti o sile tori kini e o kankan benu e o abika baye ma ko wa ni gbogbo ti we si lohun ama alebu ni fun omo ru awon baba eyan ko tu ani bila ka e yan baba ohun se ri ti abi ko nke ni bila ka to tun ari lo meke baba yi agbalagba bi lo kewu ko ti bila ka e ti yin ke to mo dede re be eyan e te man sara ye ke fun an gba mi wa ni wal mabuni yu ngba mi ala fatia maburi ngba mi ala domi maburi ngba mi ala sukun maburi ngba mi ala kesiri ko de pe maburi yo ala alama kana ni ko budu so magidi o ye ko sun mo robu nti e ni o je mabuma amba ban si se danti won eyo baun wa kana yasiru ma'ahu ala maqdamati jayshihi e ma gbo bi teni ti real barika won ni eni ima oni ma lead ogun ni waju asgadari no lead ogun no waju e ama keuti afan ri ni ojojumo eh seyin o yato sey to pe be se wo yin o nte se na la jo nse wallahi ama o ni jo kajo ri apo won jo ri apo so ani anda o ani agada ni fi se o ama iru esan na le ni ti na o ba eyin opejo lo le ejo ni to ni won ji oni nkan ko disi ni ki yan ji oni eni ifi ohun obeun o de bi ji amalare yo ebi o pe wallahi joba fi je so pe wallahi to ai pe orun obe ti mo si lo fi jamala so pe wallahi teni eburo orun ye lagbara bo n se nfi enu bayi orun ye de tun tele iwo na jale ngba na a wa gbesan lara re ama je ka je ko orun oyo ngo de jinu orun iwo na lo jonu ogi lo donu orun ogi re egba bero ni ka funa oji obe abi e fun egba mejila ena ogi se na egba mejila hadhihi bitilika ibo orun ni abi je bere en kan ogi ti e na lebatan eyin o baun wa hadha bi khilafi dhil qarnayn li asghar ele tan sora yi o ke se siga neni kekere o eje ka dombi akramakum allah parma ni gbara kasi tan sora ka bo si ori oro e ta so pe se arabu o ma ipe e ko sa ta nbe ni kale yi ta wa si wa si opo eda lagbaye won reti kila so le ni
ọmọ ìsọ́ lẹ́sọ̀ lórí. La umma amin. Nípa ọ̀rọ̀ tí yóò ṣẹlẹ̀ ní ìjẹjọ. Jama, ẹ̀bẹ́ ẹ̀ ti tóbi ọlọ́run. Orí àga yìí ni mo wà ní ìjẹjọ tẹ́mi ń ṣàdúrà ránṣẹ́ sí àbígbó àgbàjì. Tí àtẹ́yìn gbogbo jama sì ń sàmì. Fi nafsi lè yà ọ́. Àyọ̀ jama fi nafsi lè wákìtì. Àwọn fi nafsi lè láàbí wákìtì. Láàkín fi nafsi lè yà ọ́. Níjọ́ kan náà ló ń dẹ̀ ṣe ti ṣe yẹn. Àwa ń ṣàdúrà ń bí. Òun náà ń ṣàdúrà ń bí ọ wà. Àmọ́ mo sọ fẹ́yìn tẹ wà ń kalẹ̀ àti gbogbo àgbáńlá ayé ti ń gbọ́ mi pé Amadu Labibu Àgbájì kò sẹ̀mí o. Kò sẹ̀mí o. Yín sì tún ṣàdúrà mí náà fún lónìí o. Tẹ́sì bá ń tún sàmí ẹ o. Èmi ọ̀fẹ́ kan mọ̀ pé yóò ṣe ń tó ṣe yẹn tí mo fi tọ́rùn fi jù sí mi nínú ẹ̀nu mímọ̀ pé ó ní ìdí àdúrà. Pẹ̀lú ń bá gbọ́ pé ọlọ́ ṣe. Nílò ìdísà. Ẹ jẹ́ kí n wá kọrin fún àǹfààní. Ẹjí kí n kúrò dání fún àǹfààní. Amadu Labibu Àgbájì. A máa ń sọ pé Labibu Àgbájì ṣayé lóore. Labibu Àgbájì ṣayé lóore. Labibu Àgbájì ṣayé lóore. Labibu Àgbájì ṣayé lóore. Ọsàyé lóore ayé sún síwájú. Ọsàyé lóore ayé sún síwájú. Wọ́n sún síwájú pẹ̀lú mímọ́. Wọ́n sún síwájú pẹ̀lú mímọ́. Nínú fíkì wọ́n sún síwájú. Nípa fíkì wọ́n sún síwájú. Nínú súnà wọ́n sún síwájú. Nínú súnà wọ́n sún síwájú. Nínú ìmáàni wọ́n sún síwájú. Nínú ìmáàni wọ́n sún síwájú. Amadu Àgbájì ọmọ ṣe púpọ̀. Alábíbu Àgbájì ọmọ ṣe púpọ̀. Yàsákùnmú làhù lè háírà. Yàsákùnmú làhù lè háírà. Alábíbu Àgbájì ṣayé lóore. Wọ́n sún síwájú nípa mímá. Nípa fíkì ayé síwájú. Nípa súnà wọ́n sún síwájú. Nípa ìmáàni wọ́n sún síwájú. Làbíbá káàdì ọmọ sí púpọ̀. Jàzákùnmọ́ ńlá ò lè fa ìrọ. Ó sì bá ní jẹ́ káyé ó súnwájú nípa ìmọ̀. Pé òkè àṣẹ kìkan sí pé kí nǹkan máa ń sọ̀rọ̀ yàwùyàwù. Àṣẹ mọ̀ ní á fi ọjọ́ ń sọ̀rọ̀. Láàmì náà lọ kí o sì. Àwọn èèyàn kan ti sọ bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ nísìn. Nípa fíkì lágbàgbé yí ẹ̀sìn ó ṣàyé lóore. Òkè àṣẹ òjò báyìí lọ. Lẹ́ni tí ń ka tí àlá ń sọ o. Ẹlòmí ọmọ pé láwà ní òní gbọ́n tó bẹ́ yẹn o. Ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ tó ń fẹ́ lójú yẹn. Àwa ń kéwú tí a ń lé kéwú ni o jàmá wàláì. Tàlím mutaalim tọ̀rí ikọ̀ tààlọ̀. Tí bàbá wa àgbà ṣànúdí tọ́líbù. Tọ́líbù ìdáyàsá. Bàbá wa tí wọ́n jẹ́ ṣàdínlójí ọmọ kéwù bàbá wa sọ́ ìbìlì ìdáyà tí wọ́n kọ́
ti won ko to ni di ki olimima o ketira na tori ta fi ko pe araye nke u danu ni si ke uni la wa nko awon omo ti won ti ko tele ti won ti mo tele adan ti se nko awa ke u debi kan be baba abu anifa wa so pe asimu ama imakun wa wasihu akimamakun liala istakhafa bil ilmi wa halihi baba abu anifa wa ni eje ki lawa ni yin o tobi eje ki aso yin o tobi apo aso yin ko tobi apo aso ti jona eti agbara ti ropo le ba wa nsi kawa ma fi owo yepere mu kewu atento mo kewu mo wa ni eyan omo se gbo baba wa bua ni fa pelu ba mu aye ti won gba na ilu won na bi soro adisi ko o lawa ni o to ba hun o wo do be ke ko doke o ni lo gbo asiko lori anwe lawa ni o eyin oni aba so di pe ambu enikan to ye pe mo nso ta anu ta ni emi gan ti wu mo ti re wi ri ko se pe bo ya mu ran nikan ja mi pe emi gan ti wu ni lo je mo iya to si gba ti mi ru mo awon ma keko kere te ba nan ke yan dada oke mo so pe asimu ama imako ko ma lo bo si nkan mi kewu la nke le kewu ti wa o ti awon da nkan laye na ti an na ma wa la na le yara won ti won lo gi oro loro won wa lo gi enu meye afa na o si lo ka pe nbo lo re ti nbo gege ke boya akadede pa won jo pe boya se baba ke o debe sa ni salaye le alaye la se lo yi kewu jama ki mo we ori baba wa ni so ni mo to we se mo ejejo ama mo ma ngba tele tele akose bi beyin ba ti we ko se musulumi la ko fi we tele ama ngba imo sun waju la ri pe oda ka we gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá mo mú asàlàyé láwàrí lábala abẹ yẹn àmọ́ kì í sò ní ètò ní ni pé musa fẹ́ sàdúà fún gbogbo àwọn èèyàn kan mo sì fẹ́ pẹ̀tù sọ̀rọ̀ fún àti sàǹfààní rẹ gẹ́dẹ́ fáwọn èèyàn inú ayé pé òkè kódà yàtọ̀ fọ́rọ̀ láwàrí ṣe láwàrí mo mọ̀ pé àwọn èèyàn kan ti wò pé ẹ wò o ta fẹ́ sí inú ẹ̀sìn gangan ẹ jáde ọmọ ọmọ díẹ̀ o èyí ò bá wọn nasia li ahmad al-labib al-abuhaji bi hadhihi an-nuqat al-arba mo fẹ́ fi gbólò mẹ́rin sí àlàyé ọ̀rọ̀ fún àfàwà ahmad al-labib agbanji akọkọ ayyuhayyina li nafsihi lajnata al-mashwara alladhina yushawiruhum qabla ayyati qudwa ki afa lo li si lajina ti won jo ma jo gogo awon afa agba ni mon ni oro kase ma kimale kimale aha oro mo ja soro dana amen ori bayi kase mo ran sotun se mo ran sosi mo gba fa ni yanju kolo ni wa won kan bayi olibi en toro ran maleka wa ba ti sarbi wa olomo yo ma se mara olo ni wa shawiru hum fil amri nbo mi o tu gbo pe wale amru baina hum so ta fa lo ni ru lajina yi yo ran lo ku o tori pe awo fe pare fu a de fe subu fun amu ke ma jadu jadu beyen a o le wo aye la wa o wa an yu'idda alata liharbi qabla dukhuli fihi bi adhihi al-ashiya
an yi sa'ida lahalata da harbi ko si lo pese nkan oku kale ko to jagun yo ba ni a pale mo ka do po fun ni ha ti an to ko nu ogun ko wa nkan ja ogun kale to ba ru ko ta won le ni ota a dota ko ntoju ota ogorun sile ayima sallallahu alaihi wasallam ama so pe kan lo re si a kan lo se a mi awon ota ta kan be lo baja kan lo kan lo sami won wo ebo ni se to ki won ni lodo ki ni lodo eh kona bi jagun be nda wa keri ko lo won ba ni ja ni ogolo na alqurbu ila allah ta'ala alakoko afala bi agbaji ti o ba nsumo lohun tele yo lekun lo lekun nsumo lohun gan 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 olohun nika ti ma yo eru njo ti wa si kagbe nika kan lodo yan ah ba se dumo la wa yi to ta ba di to ba yi ba mi ko sai kankan ma ebe manso manso ah awon nilu ti ma tele gun e ma ma wo won gba yen elegun ti ba ntele awon lu ti ba ntele egun to ba de e le ri yan ke ma wa pada to pe egun to le ni ma ntele o yo wo agbada in to gori e wa pada ti ni pe to wa ele yiwo yo da agbada bo ilu yo bo agbole toro ti kilo fun tele pelu lu ngba ti nfi ada hale pe iwo nikan ni oku iwo nikan ni oku awon male ilu awon ma so pe ni oku awon so pe oku won nikan yo ku won nikan yo ku won nikan nda won mi jan ye iya lo so pe iwo nikan ni oku iwo nikan ni oku to ba buru tan to ba buru tan iwo nikan ni oku ti o be gbolu yen ko ya fada un pa mo to be bure yan lai yo ka da gbadan n bodu ni olodun Itibau alakoko ni eniyan elekeji itibau sunnati rasulillah sallallahu alaihi wasallam ki afa moru afada bi olorun ku se ona so na oro pati nba mi soro oni alusun la wona fine o je alusun na ni o ti da baun ko si ja tin fo mba ya wa loto iyo to ja se bi school na ni ori si uniform sugbon we kan iwe kan an jose kini o so kan ba azun na ba ni o ti wa daanu a ka pala lo nu Buhari inu muslim Nasa'i Tirmidhi Abi Dawud Ibn Majah to ba tan a wa fi pe baba kan wi baba kan so a fi ni kola se o laye nu sunna eleketa adam li tirari bil ladina yamdahunahu wa yajamilunahu ki afa maji ko ma batan je pelu awon ti njamo la re o una soro la kai gan fun mi labala be yen ngba ti ba mi soro la le kita oni mo ma soro to soro didi o mo ba so sugbon mo be sare so eleyi oni o nso itan oda ba ma fohun o ma ta gbe wa pe tunwo ara mi so pe e ba fe fomo si ekeu odo ara tun ni kan ni ki e fomo si e fun alesi o fe o lo leyin e fi se yun na o mo kan o n be lori e e tun pe tun pe mi wa ah eyin lo fe si yun na awon lunu awon lunu gbogbo ẹyin náà
te ba de fe jere omo yin e ma ti omo olomo nti guti e ma ti omo olomo niti guti afa yi o lebun oro o si lebun iyanju o si lebun o ni ti ad eyin de ba nbelegbe re e ma ba so oro dodo ni e ma ba so ye ah e ran lowo in to ni lara yi a fe ko kupira olomo je okupira elekeri ay yaji ala lidawatihi man ajan li alla yatakhabbato ki afa ni manaji kun onda wa man ni manaji ni o sera ti ba nje pe won ba nkan kini ode ki tan gorworo ni bi oloku ni bi niyawo ikini kan ti gorworo kiri ale yo ni manaji manaji ona ni bi ti ba lo bi to ba be mu ti e bi to lo ile la ni an ko be yo mo na si to ba ta pe bi so isu no mo lo lo o si je pe ibeji ni an bi nbe yo ti mo na si oni beji ba ya pe o mo kan na si bi oriyoman ka to hen la hen la ni yo mo de ni na su baba oriyoman to wa to bi ba mu ti won ko ja ba un ba ya pe olori to bolo na ni yo fi na si won le gba o kan to bolo ba ni la ka ikunbe ngogogo kan e to ri to se hen la yen la ka e gan o le mo furu be yo la fi gangan du baba mo nu ti we fun ni to wa gba ame ma be se dawa yo ni mo ni aji o mana keri ni yen e wa ri e ke oro keri nu oro e ilamu nas ni agbara olorun ba ni ke ona won sa de mo gbo eyin jamaat gbo yen bana ye e idi to mu mi ku tabi to mu wa ku ni bidia sumra tori pe mo man so ni pe hana sumari tajudini ابن عبد الكريم اديبايو كونوكو على ادب اسبي الله سماري انا سماري سمولا نيمي اما سمولا بوموسيفي تخلع kin kan so sun radia so ti mo kan kan bole yen li bo so le ti o ni wo mo e be ko ko wa ye ke mi si be loju temi o baba mi sumrani mama mi sumrani mo lo ki o lodo baba sumra e da yen ya to le gago si nkan ju meyen ama mi o se bidia ma boya bidia sumura abi bidia mi se ma mi si sapo nbe beyan ba ti gbanju ngba na ko lo be lo won ti an be ngba yen to ra ma gbala gba ti won be ngba na opopo ti lo so lo olodun ko lo ba ni ke won amen nti ba sin gbe ngba yen ko lo bere ngba baba agba la mu ni gbo gbo pe mo se nkan kan kan to tun ma gbe boya mo fe ko nsu mura ni ma gbo pe mo ge lawa ni mo si kede pe ko si mo ludi ma baba mu ni gun toni abisa hun ba ko ba ni do ti won amen won di de lenu jalala won wa ba mi bi ni aba bible lo wa dogbo tan baba mu ni gun agba toni tonti ai je nkan kan temi tonti je gbogbo nkan ti won won ri si pe nkan dukia kan mo je inu dukia baba won pe baba mu ni gun ara adura to se sile logba yi won de ntoju mi be won de nba mi lo be ima gbo pe mo fe ku won de ranse si mi njo yen inu awe ni Ramadan la wa so
ati wa jesan ti afa meji fi wa bi la lata mo igun ndajaji emi ne wa loke amo ase pe lata mo ni igun ah mo de so kale ma fa yo kiji yo bi sawon mo ye pe mo nbo mo ajesari tan ki ma lo ah ma na ti pe o se se ki gangan sele ni an pe mi si ijo yen majuma ijo yen ni le lati le call them la mo ni igun ama ke gbo won ti lo nbi won da gbere fun mi won si lo nbi ko ba se pe awon ni won ja lohun mo wa tokale akirun tan eyin te la mu ni gbo se le ni ba ni e eni kan lo se kini kan aha mo wi na ara mo je dan si lorun won ti ni nwa o kilo ma rojo nkan kan ejo ni mo ngbo lowo ni baba wa agba lamunigun to ni fi rope boya mi ni wa ni a bi de fura won to jalala won a ne fi kede sunna ni bi ana re pe mo ti di alu sunna inu alu sunna inu system sunna ni pe o gbodo ma wole fe nikan kan ma ma kana mo de lo gba yon lo baba mi won be laye jona pe ba mi e ni kunle fun yin ma nke o te di lo ke mo ba nbe be bo lati ma kira wa pe ne ndi ba mi won si dide asijo bowo mo de mbo lati akufo mo si ya ile ekeu lo lo ba mo si ba won nlo le ni mo si ki won mo ni awari yin o wa kun le mo wa ri yin ni o won ni se o si mo ni eyin na ni e ko mi nke o won lo to ni mi na mo to ko nke o bi ba si ma so ni won ni igbo yi e ni mo to ko nke o o to si ni to mo a ke gaga ga o won ni ke mo ni ipule yin ma ni o baba de didi wallahi won de didi won de didi won ni oya ya practice se won si do won si bowo mi baba ni kan se ko mi ke o mo po ka se mo ni yeso yo yo ri bi tan bo lori e o a ro la fi si jo yen o e gbo ki a do jo yen o mo de wale mo ni otan baba afa otan ki eni ti o ba mo ko le mo pe sisapo ko o eyan ba mo adua e je ki so yoku di gba ta ba fe te fe so un e je ki so igba ti gba ti wa se to ba be so ta gan gan e gboro e mo yi pe ah o ye ki mo wa di ehe ah won ni te ba wa se nkan a se padi eni o ko ti won mo ka yi awon yi ni di adua latena mi si woro mo ka yi o gbe fun ni bi kan ma gba awon eni yi hum ladina yatahammasun ala hadhihi alqadiya idha sabihuha mudir akramakum allah awla ladina nuridu an nusammi asma'ahu hadha hum ladina idha sabihu hadhihi alqadiya na'am yatahammasun na'am yatahammasuna tahammusa ala ad-din was-sunna an baba wa agba olon ba ni salekun alafia wa fa wa ba ni salekun dada wa fa wa ari ko sere abiamo ni baba olon o mo mo yin ku laarin wa lailai olon ji kemi yo gun fun arojo ale gbo ta n ko lara yin mo sa jowulo fun wa an baba ni awon o ko ta n fe mo ka yi to re je si wi pe won neto si adua letenu awon àwọn tó já sí pé gbà tí wọ́n gbọ́ tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ wọ́n gbára tá lọ́nà tó pọ̀ akọ́rọ̀mọ̀kọ́mọ́lá wà ní orílẹ̀-èdè àìnádẹ́ wà láàrin àkún bàbá ló sì wo àwọn káwọn bẹ́lẹ̀ wọn bá fún wọn kó sàlékún ọgbọ́n òye àti ìmọ̀ àtẹ̀mí gígùn àwọn ẹni náà kí nǹkan kan sì má sí wọn. bàbá nígbà táwọn bá ṣàdúrà tán gbogbo àwọn ẹni pátá tí wọ́n gbọ́ tí wọ́n dìde sọ́rọ̀ yìí ti won so oro awon to fe fun won ni suru na gege bi abia mododo nitori olohun
àwọn fẹ́ fún wa ní sùúrù nítorí ọlọ́run ẹ máa gbórúkọ yìí wọ́n ní ká máa gbórúkọ yìí alákọ̀ọ́kọ́ ó náà ni abu sofiya abu sufyan láti ìlúlọrin abu sufyan wà má abu sufyan abu sufyan wà má adúrọ́gbà má abu sufyan wà má abu sufyan mi rò pé mi àfá yìí ní kankan sínú ayé yìí àmá àmá àfá nífẹ̀ẹ́dì ẹ̀sìn all the defending sunnah lai won ti eni kankan fe so afa yi oduba san le so lo amen gbogbo ti ba je na dojiti laye ma jo bo na amen amen omo lo ma fun baba e nijo ti won na baba e legba to wa so pe eh tun ti ojo won jade nto ni pe ija o daja lu aja ma ja won o be ki ja yi daja ni omo lo na itin so ogbon wa nbe o is o to so yen oro ogbon lo so o en we ko ti ojo ba ti ba ya ba lo daja ju wole wa pada si baba nle si lo bi ja pe ija to ndi jo mi ama ọmọ tí ó rí pé ṣé wọ ni ìwọ tó ń ṣe ó sì jẹ pé bàbá ẹ fi hàn lẹ jókòó tí nǹkan kan jáde nú ẹmí rẹ lásìkò sọmọ lára o bẹ pé ọmọ yẹn ò ní lò tán tí èkú bóyá ìwọ máa yọjú sí ojú ò ní tiwọ náà láì kó àfa yìí kéorí owó tó a sọ máa fa yìí mọjọrọ rẹ dára ẹni kejì àfa oníyàwó mẹta àbúmọrìdíyà ìwà mọ àbúmọrìdíyà ìbùnúmọbàràkọ àwọn ọmọ sàǹsàn àwọn ọmọ tó kójú owó àwọn ọmọ tí wọn dá nǹkan mọ àwọn ọmọ tí wọn mọ tí wọn pé àti wà lè yìí tí wọn sì fi gbogbo ọ̀nà fi hàn àmọrìdíyà ó yàwó mẹta ọlọ́run mọ jòjó tì ọ́ ó pè mí lẹ́yìn tó ti ṣe ń tọ́ yẹ kó ṣe lẹ́yìn tó ti ṣe ń tọ́ yẹ kó ṣe fi mi fẹ́ pọ̀ jù lọ́rọ̀ kí n lè kà wọ́n pé ọ̀rọ̀ mi ò ní wà mọ́tàbà bó ti yẹ ó dùn tó nígbà tí ọba ní mọ́tàdà kábàárù tó bá tẹ̀lé òní nítumọ̀ ṣùgbọ́n àbúmọ̀díyà kọ́kọ́ ṣe mọ́tàdà kó tó wá pè mí inú mọ́tò mọ́ wà wọ́n sára yẹ ọ̀rọ̀ fún mi ní mo ti bọ́ mo ní kò ṣẹ̀ṣẹ̀ máa wo máa sọ fún níjẹta mo ní láti jẹta èmi sọ fún jẹta pé láti jẹta ni mo ti ń tọrọ àdúrà fún amadu àgbájì ní oríforíkalẹ̀ mi pé kọ́ba ní kí ọ dábà ń sàánú ẹ̀ kí la bú mọ́ sí i mo ní ọ̀ọ́ni ìdí kan làágùn làágùn oníṣẹ́ tí mo sọ yìí ṣé kò wọ́n sọ fún mo ní sọ fún mo dẹ̀ délé padà lálẹ́ ó tún wá tún mi pè pé ó ń sọ fún amúlà bíbọ àgbájì o kò ti fún lábọ̀ o ṣé ọ wá sọ wípé kò ń sọ fún mi pé ṣé òun lè bá mi sọ̀rọ̀ ṣé kò ń wo líǹkì wà pọ̀ ní líǹkì wà pọ̀ ó náà dẹ́ pè mí bàbá mo ní náà ẹ mọ́ bínú mo ní bínú ẹ mọ́ bínú mo ní bínú bàbá ẹ mọ́ bínú mo ní bínú ó ní bóun ṣe ń ṣe é tán ló ti bẹ̀rẹ̀ àbámọ́ èmi nìkan kí n sọ fún ọ ń sọ fún ìyàwó mẹ́ta bẹ́ẹ̀ ó ní pàápàá jù lọ èmi kọ́ rò pé sátidé ló ṣe tó ṣe àṣejọ jimo náà ni ó ní pàápàá jùlọ ńgbà tó ń wá sẹ́ndì tèmi ṣe fóun níjọ jimo kan náà o ó lòun wá hétí ara òun bàjẹ́ ẹni ń ṣerú èyí fóun òun ṣerú èyí fóun sẹ́ńtẹ́ẹ̀ ní bá ń sàánú nìyẹn ẹ gbọ́ kankan yé ń bẹ̀ yẹn àwa ṣèyàn òun ṣèyẹn ẹ bá ń sàánú ẹ òun kọ́ bá òun. ẹnì kẹta ẹnì kẹta àlùfáà wa jamiu fọlọ́run sọ
jami ufo lon so na ata ja jami ufo lon so ah olorun ma ba nso o amen o ni si se o amen eyin na dagba o amen me ba dagba e ni di wole amen olorun ba nkun yin o amen ese jazakumullahu khaira na eni kerin alfawa alikutubi abdul hakim alif ekon Akombiria ah ale kutu bi ti olorun ma ma bi kewa o keu marikas o de boye bi an se ti an ku ma gbo keu marikas aha baba wa adam ali lora ni maulao ti olorun lu won fun wa nle yo bayi nigeria se hold pelu ke to yanju ha ma se o àwọn oníkéwú tí o máa ń sọ̀rọ̀ lọ wọ́n a fi ara fi kan wà nílà dé dákẹ́ ilégbà ní pọ̀tí pé kéwú yanjú àtẹ̀gà àti hàn ọlọ́run bá rẹ̀gbẹ́ ọlá tó ń fa àwọn àmọ́lẹ̀ yọ jọ máa pọ̀ sí ọ̀kan nù mọ́lẹ̀ tọ́lọ̀ ń fà yọ lára bàbá wa ádámà lè lọ́rin ní kútúbí ọmọ ní o ọyájú mọ́jẹ̀ ọ̀rọ̀ pàṣẹ ikú mọ́jẹ̀ kan rẹ̀ ó bàjẹ́ o ẹni karùn-ún alfa lẹ́gbàá o náà mọ̀ se nǹkan kan tó ẹ pé bàbá fẹ́ túmọ̀ rẹ̀ àbí ká yí sí èbó àwọn àwọn òwe wọn mọ̀ bí bàbá lágbínú sí pé ìbúgbà tí ó lọ sí fún ní ààrùn ìwé ìwà ní gbọ́ tí má fọ̀fọ́ ní sí ọmọ pé bí èbò ṣe ń sọ náà mo sọ yẹn lẹ́gbàá ṣe gúdúgúdú méje àti yáya mẹ́fà ṣé èbò kọ́ yẹn èbò ti ṣe gúdúgúdú yá tí a sì ká gúdù wọ́n sì ká pé méje wọ́n sì ká yá mẹ́fà ọdẹ ìrọ̀rọ̀ náà yóò bẹ̀lá ilẹ̀ pé nígbà náà ọdún ajílẹ̀ ọ̀rọ̀ tó gbé lọ́dún ajílẹ̀ inú ẹ̀ dùn bí ṣe ń gbọ́ nígbà god ní wọ́n ti ń ká wọ́n ká méje nígbà tí sọ̀rọ̀ lọ pé yá lọ́jọ́ náà ló ṣe dàfàdù pé ó ṣe gúdúgúdú méje yáyá mẹ́fà mẹ́tàlá afa wa lẹ́gbà o tó ṣe ni ẹ o. Alifa wa ridiwọ́nù la ìnura yìí láti Dubai. Alifa wa ridiwọ́nù la ìnura yìí láti Dubai. Ọmọ náà bá ń sànú ẹ̀ ọ̀rọ̀ yóò dé láyọ̀ tí ó kọ́lá ló kò wálé. Mọ́jì dáná ọ̀dà ọ̀dà lọ́lọ́ ọlọ́wà ń sànú rẹ̀ ó ṣe o. Ìwọ náà ní káàbùkù o. Màá fi ọ̀rọ̀ kan parí ẹ̀ fún yín o. Kí a lè máa gbé ntọ́ka nìyẹn náà. Àlùfáà wa Mọ̀tábì. Àlùfáà kan gbẹ Mọ̀tábì ní jẹ́. Àlùfáà kan pè Mọ̀tábì. Bí ọ gbogbo ọ̀rọ̀ ṣe pọ̀ tó tí àwọn èèyàn sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Amadu làbí ibùdá ọ̀ní ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n tí a fà yìí sọ. Mo ní sùúrù náà lọ́gbà o. Àìsùúrù náà ni o. So, àbámọ̀ tàbí yẹn àwọn dẹ̀ lo sísítẹ̀mù kan. Sísítẹ̀mù yẹn ni pé wọ́n mọ̀ pé ìnígbà tí ń bá mọ̀. Wọ́n dẹ̀ fẹ́ gbé àwọn ìyá wọn lọ sí ògbómọ̀sọ́ lọ́mọ tí a bí lọ́dọ̀ Dr. Sharafu Gbadebo Raji Abisawun Wasia ọmọ Àlùbáríkà tí wọ́n bí ń bẹ̀ tí wọ́n sọ ní Afusọ.
afa lo fe gba won ya lo la rojo na ore re re ori ah afun mo pe ni baba wa e ni ja soro ki ba pe ja soro ga mu ja e mo soro o ati jona ni afa o tun soro ba sun na le so lo ri e bi akabu na ni eyin o ni kabu wala lo lon wala ti tori re ba si dada fa mo na ba ni si dada fun amọ ra won le san re mo ra won ni se wala ni olo na alfa wa olomi alimai na afa wa olomi afa wa mayi awon na soro bi omo oko won soro ma so di ti awon afa ti a nso mo yi bi nsoro ma so o ojo ro kan ti lo di e o afa olomi na pansanu na amen pansanu re mo joro re o da amen wala gbara olohun strata wi re la hala apata illa billah naam alfa wa hoseni ero olohun pa omo yeko ero olohun gugu omo yeko adirani se keji pe gugu mo bi olohun me don kankan na o a ko tasa ko ba won na ba dida kan ni lo kan da se o da pa na wa bi leyeyan o na se die ṣùgbọ́n ṣùgbọ́n bàbá ìrà lógún ọdún kọ ni ohun tí òfin ní rántí gbé àá àwọn náà sọ̀rọ̀ bàṣẹ̀dá fáwọn náà. Alfa wa Faham. Faham náà nílùú Èkó ní Ìkòròdú. Àwọn ti ṣàlàyé síwájú. Àlàyé tí wọ́n ọ̀gá. Afa toro loro Olorun ko ba ko ba ti gbo e se. Afa yin na ba sanu e o. Faham Muhammadu Ali Al Faham Muhammadu Bashir Ali Badawi Ali Gorodowi ba sanu je je wo kere o nile. Naam afa wa okelele Abu Aisha. Abu Aisha o nbe ni service lowo. Ko le se suru ko be wu service le. Ko se ko ti ko se ko je ko le beru lete. Aha pe ki leleyi ba nso di layo amen de bo yin o gboke amen wo la nu olohun aha afa wa alquran alqurani alqurani e to wi lana olohun ba le ge o da ti ba yi pada alhamdulillah to so bi ni so ri mo gbo ko na abe ko soro e na o si dada ko na amen be la barika o e yin ba won o si dide ba won ben se wa ni eh ah ibi kada n so yayi bi bayi won wa aburo yi ma wa madam bi be e eko ye ni e sa oke na aji gina awon na soro gbogbo yin pata baba sa do afu wa eh e sa yin pari baba ni pari ka fara balẹ ni pari gbogbo eyin eyan gbogbo eyan pata ibi a sunday yi ibi ta sunday yi o baba la won fu wa suru e dakun omo yi omo yi omo wa ni omo baba na ni o ma wa agbalagba ni o omo wa ni amadu yi o ma wa agbalagba ni amadu agbaji omo wa ni labi ye omo wa ni omo wa ni gbogbo ona ni gbogbo ona o kere pupo o le yo se meji nkan so mo e bo le yo so meji nkan so mo re olorun je nkan o se olorun je nkan o ju nyo sa wa na e ba n gba be baba ni ka ba won gba be ka file ba won e ba n gba be e ba n gba be ka ba won file ba won e ma tu so nkan kan mo lori e anakumullah e da ko won ti da ba won anakumullah o ti da ba won sakumullah oro ba sanu e o amen oro ba ndoti amen wala nu olohun la hawla wala quwata wa si ogoro e da ko wa si gan be ni ogoro e para ba le jamaa Ah. Eda ko wa si kan. An baba ni wa si la kan bo. Ta go ba se to. Wa si ye. Ta ma n gbo ba na wa si ye. A le so pe a le so wi pe. Baba la le so wi pe ni Oyo State ti wa nbi. Oyo State ti wa nbi bayi. Akoko oru e. Akoko oru re ni yan ke ti wa ye ri. Kilojo yato. Kò se pé àwọn lọ́ba àwọn orí adé ni wọ́n tò kalẹ̀ tí ìse méjì tí ìse mẹ́ta tí ìsogún tí ń lé lọ́gbọ̀n. Àwọn ọba rẹpẹtẹ alọba aládé. Ọba aládé.
won to kale ni wasi na ni wasi na ni wasi na ibi tolorun ni ki se da wasun de niyan ti olorun tin fun awon afa wa kan losun ni se se debe tan ti se si lara awon oba debe atawon eyan mi era ko mo fe ka jo lo wa si baba lo wu awon ka jo lo sibe on de kini na saturday tin bo le yele jome esan eda ko saturday eda ko jama baba ni tori olorun jama ti a ba fe wo ko lo ogboro won ni ta ba fe lo sibi to npe ni ogboro yen loko ori garage loko ni a fe lo won ni ori garage e lo baba mara ku la na won 8000